si oba itele be ni teni o ke giri wo ya pa yo le ka lai lai oba I ma ma je libo oba ye ko ba ni simo nere je ki ma wi pe o ri o ki o jo te ye ke ye ade jesu ko ade oba o ti ro ba lade mo ko ja mu akiki tan alagbede orun oba mi ejigbada leke mo ro mo la olola nla ti fola yagi loko kabiyesi re oba mi okere eleburu ise gbani gbani ti gbani lojo ogun le his royal majesty alaafin orun oba mi toju gbogbo aye lo are ona kakafo ti jagun jagun kan o le eko loju opatirin kan le ko orun baba mi to terere kari aye mo gbe oga nle alade nla ti gbogbo alade aye nfade gbega oba to ti waka to daye eni ti o mo be nigba ti o ba ni saye mo gbani gbani to nso gbogbo lojo gbogbo oba mi to soye to tun soru alade ewuro oba mi oro nla olori ki akiki tan oba mi ti o ni pekun eni ti o mo joba lori aye lo patapata porogodo oro nla atofarati bi ogiri gbigbe ibarere eleburu ife olorun to nso gbogbo leto leto mimi ninu ola olorun iyanu oba mi ara nla afefe nla ti fe ti mi gbomi ju ya gi oko oro nla alaafin orun ibarere gbani gbani to ti fe ki gbogbo agbaye o to wa isu ata loko agbado ayo mo boko.